Ọba tó lẹ́mí mi o, ọba láíláí. Ara tó bá wọ Ọlọ́run lókè ni bàbá máa ń dá. Igi gbígbẹ́ yà wà nílẹ̀ ẹni gbọ́ pówó. Atẹ́gùn wọn fẹ́ igi májà tutù wáyá lómi o. Alárẹ̀ ọdún mẹ́fà ẹni gbọ́ pókú. Èèyàn tí ò bá àwọn ṣàárẹ̀ ẹ̀dẹ̀ máa gbọ́ pókú o. Ipòkípò tó lè wá ọ̀rẹ́ ò jẹ́ dúpẹ́. Ọ̀pọ̀ èèyàn ṣá ni wọ́n wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ti lọ. Dúpẹ́ èyí tó wà nílẹ̀ kò lè gba lékún oore. Dúpẹ́ èyí tó wà nílẹ̀ kò lè gba lékún dáadáa dáadáa dáadáa. Mi lè bá lọ́jọ́ kẹjọ, mi lè bá lọ́hùn mi kà ó, mi lè bá lọ́hùn mi kà ó. Mo ti dàràbà láyé, mo lè bá lọ́hùn mi kà ó. Mo ti dàràbà láyé, èmi náà kọ́ ìsàmì Mirinda o, èmi náà kọ́ Ọlọ́run ló rọ̀ mí ṣe. Ọmọ mu ṣe oríjìnà Ìsáyà kú àwọn bàbá Bọ́lá wa. Ẹ̀la yóò jẹ́ ó gbádùn lẹ́ẹ̀kọ́ sàn jẹ́ ní ayé gbàgbé ẹ̀ lọ. Àlọ́wọ́ akálà náà ní Sọ́díkì, olólùfẹ́ mi ní bàbá Bọ́lá wa. Ìwọ ló yẹ kí kíkú oríire torí pé èèyàn tó bá ṣòro fún Sketo jẹ́ èmi ló ṣe fún mi dà mí bàbá Bọ́lá wa. Sọ́díkì mi àlọ́wọ́ akálà tí ẹ náà ò ní ìbàjẹ́ o. Bẹ́ẹ̀ fún mi mi ò ní gbà, mi ò ní yé dúpẹ́ fọba tó lẹ́mí mi o. Ọba láíláí, ara tó wọ́ Ọlọ́run lókè bàbá máa ń dá. Igi gígé àwà nílẹ̀ ẹni gbọ́ pó. Atẹ́gùn afẹ́ igi máa jà tutù wáyá lómi. Alárẹ̀ ọdún mẹ́fà ẹni gbọ́ pókú. Èèyàn tí ó bá wọn ṣàárẹ̀ ẹ̀dẹ̀ máa gbọ́ pókú. Ipòkípò ó tẹ̀dá bá wa ọ̀rẹ́ òye dúpẹ́. Dúpẹ́ yìí tó wà nílẹ̀ kò lè gba lẹ́gùn kún dáadáa. Sketo jẹ́ náà ló pè wá bàbá Bọ́lá kò sásìkò rẹpẹtẹ. Ó ṣe 50 ilé ni, ó tún ṣe album launching. So far so good. Akọni àtúwà àti pẹ́. Mo dúpẹ́ lẹ́yìn ogun lẹ́yìn sá. Pé mò ń bẹ́ ń bí bàbá táyé kọ́yìn. Agbára mi kọ́ sáàtì àwọn ní èmi sáà ní Mirinda bàbá Bọ́lá. Èmi sáà ní Mirinda bàbá táyé. Bójẹ́ l'Amẹ́ríkà èmi náà gbọ́. Sketo náà ló pè wá Ìsá. Olórí àgbáyé Jídé olórí àkànní. Recognize investors ọ̀gá wa kó sílé. Olúwa adáre àkósílé ẹkú palẹ̀ mọ́ ọjọ́ Sunday. Wọ́n pe Pasuma Ojúbọ́lá. Ìbá bàbá mi lókè ìyọba tẹ̀nà ọba tèmi. Ọba tẹ́ fi kọ́lá gbogbo ọjọ́ sátìrà mọ́lẹ̀ mi bá yẹ o. Èkó club láwa yìí. Akọni Sketo jẹ́ mi. Ó lọ́ṣẹ̀ lé ní. Ó tún ṣe 50 years tiwa náà ń bọ̀ next September. Kọ́lọ́ ṣọ́mi jù bẹ́ẹ̀ lọ. Lábẹ́rẹ́ entertainment. Olùgbà ètò ń jẹ́ wá sí òun. Ọkọ Yétúndé wíṣẹ jọka ẹsọ ń kọrin o. Sábà ní ibo lèmi tí wá pé bó lèmi ń gbé pé bó lèmi tí wá máa dáhùn lóhùn máa ní mò ń ṣe lèmi ń gbé. Èmi lọ́mọ onímù ṣàjìnà olú ọmọdé bóyè onímù ṣàna dòrò
amòrò ṣẹ́ṣẹ́ ní ìbámu ní mò ń ṣe olómọdé bóyè gbogbo ayé tí mo yẹn dájú kò sọmọ náà tàṣọ pé wọn la ó gbà ó tí bá ṣàtìrí ọ̀kẹ́yàmá kẹ́yàmá. gàátọ́ lọ́jì ìnàdọ́gọ́ láì pẹ́sẹ̀ tó dáhùn tí wọ́n bẹ́ ń bí ìlẹ́sàn mi àṣìṣe wàá tájú ògiri fàtà ìpà kò á olùmọ̀lẹ́mọ́ wàá tájú àyìnlá ṣèníyàn ànábì ń ṣe ọ̀gá wa nìyẹn o olùmọ̀lẹ́mọ́ bàtàjú àyìnlá mo rẹ gọgá àwọn bẹsẹ gbogbo àwọn tiwa kò sọba làmọdù yóò ṣe wàláì Burundi ló ń bẹ níbẹ̀ yàrá bí olùmọ̀lẹ́mọ́ bá ń tọ́jú fata ìpàkó ilé sọmi assist. báwo lè ọ̀gá wa wàhálà omi sílẹ̀ ìmẹ̀kùn aláyè bàbá ṣàlìyà ìbárọ̀ kíbu bàbá mubaraki aláwọ̀ orí tí náà òǹkọ́lá o. mo ní orí mi ò ní jẹ́ kí màá láka ọ̀rẹ́ yìí o. sísá mi ó náà ó burú jì ó náà ó kò sọba lámọ́dù. èèyàn bàdó rẹ̀ orí mi ò ní jẹ́ kí màláka ọ̀rẹ́ yìí o. àwọn bàbá ó tù ó gbọ́ kí màláka má rẹ̀ yìí kájàyé pẹ́ kí Pasuma má rẹ̀ yìí kájàyé pẹ́ o kájàyé pẹ́ kátàlọ́gọ̀ nílé ayé o. Maya, èèyàn bàbá owó tù, èèyàn kò sọ́ba lámọ́dù òyòsù. Èèyàn bàdó owó tù. Sí gbogbo mọ́ríà mọ́nà rẹ̀, sí gbogbo mọ́ríà mọ́nà rẹ̀ o, sí gbogbo mọ́ríà mọ́nà rẹ̀ o. Tí bá ní yọ sí ẹ lálẹ́. Tí bá ní yọ sí ẹ lálẹ́ mo dẹ̀ lè wá ní ìdájí àbí gbójú wíńdò tí bá lọ gbé blessing wa máa sọ fẹ́ lè bọ́dì mọ́rí àmọ́ náà rẹ̀ sí gbogbo mọ́rí àmọ́ náà rẹ̀ yóò ṣe. ká tó máa lọ bàbá Táyé bàbá Bọ́láwá gbogbo olórin tó ń bẹ ń bí sápá náà ti ká ẹ̀mí ajá o ṣọ́ọ́bọ̀ ètò kọ́wúyé ìmọ̀ràn. Àdìgún Ṣarafa kú kalẹ̀. Máwọlẹ̀ ojú Qibla Ọlágún Sawọ́ndà lásà Abidjan ọba tún gba kú kalẹ̀ yòóṣù. Akaṣọ Májómù tí ó yòóṣù. Àrógùn máa sọ Swallow ó máa ná owó Mirinda tó ń kọrin Dékòlè Mirinda tó ń sọ̀rọ̀ ògùn lé. Àríjó kú kalẹ̀ ní àríjó. Ó gbọ́ olùgbà ètò jẹ́ àṣìw ìyẹn rẹ́kọ̀dù tó ń bọ̀ ọkọ̀ Yétúndé bàbá rí ìyá náà o Ríà Entertainment mo kí ẹ dábàá ọmọdé lówó ẹni ṣẹ́wó ló ń ṣe ṣẹ́wó béèrè lọ́wọ́ orí ni iṣẹ́ kọ́ lówó orí máa lóko yọ. Orí tí mo ṣe nìyẹn ẹ̀yà dìrọ̀ mọ́ ọ̀yà jẹ́ kó rèlẹ̀ kó lè padà fẹ́ iná sókè o. Àwọlẹ̀ Ṣàdán tún ká mọ́rù ìṣọ̀lá mọ́ bá òdòṣo Dékòlè ní náà tó sọ̀rọ̀ ògùnlé. Akọni sáwùsì ìpàìkó jọ mí lójú. Jàǹgbó brọ́dà mi ká tó máa lọ wàhálà bí ní ìdá àjọkọ̀ òyòṣù àlà orí jìnnà. Akọni Paiko Sabusi báwọn tọ́jú tún díẹ̀ rí dáadáa ẹ̀rí wọ́ndà. Òwò Ọlọ́run ló ṣe mí lọ́ba bọ́mọdé máa wí ẹ̀gbọ́n tó ń sọ wọ́n sọ pé orin àlà ó kọjá báwọn. Báwọlẹ̀ Olúwadámiláre kó sílẹ̀kùn pálẹ̀mọ́ ọjọ́ Sunday
kò sí ló sọ bẹ́ẹ̀ pé lẹ́ẹ̀fì wí ẹ̀ àwa náà yìí kò sí ló olúwa dá mi láre ẹ̀rí túndé kù kálẹ̀ yà ó ìsìjàmbá ṣáájú ìdílé mi wàlúùjì pákó sàbùsì ló ná kòyókòyó ó ṣàtúnwó lọ ní ìṣàlẹ̀ ní kó máa gbówó lọ kò sí ló mọ bàrúdò ṣe. olúwa dàbí ìlànà ìbá ìtọ́jú arógùn máa wà sá o tọ́jú bọ́lá àlìyá o ọkọ̀ kìrìsìtánà sàmú bàrúdè pákó sàbùsì oṣù ọkọ̀ títí ìwọláwálé oṣù lọ́nà ẹlẹ́rìí yóò ṣe ẹ̀jẹ̀ ní nínú àdéhùnlé tura ọlọ́gbọ́n lọ́lọ́dẹ ọ̀bọ ní ski igi sunwọ̀n kì í so lọ́dọ̀ ṣe yàn pákó sàwùsì olórin tó ń fọlórin lówó pákó sàwùsì ó pẹ̀lú ẹ̀rí túndé alágbe tó ti kọ́lé ilé bíi mẹ́ta tó ní mọ́tò rẹpẹtẹ èèyàn tẹ̀rí túndé igi sunwọ̀n kì í so lọ́dọ̀ ṣe rán pákó sàwùsì o akọni adéli o ẹ̀jẹ̀ kúlẹ̀ rìn dán ó yá ká tó máa lọ pákó jẹ́ sọ pé orí mi ń wù ara mi sì yá mo dúpẹ́ láyé mi sọ mi ò wáyé aláyé ọ̀pẹ́ ló tọ́ orí mi ń wù ara mi sì yá mo dúpẹ́ láyé mi sọ mi ò lá. ó yá jọyọ̀ wọn pé kò ṣe é lé ẹ má lè kò ṣe é lé mi ò ṣe wá ẹ má wà mi ò ṣe wá ẹ má lè mi wà láyé ò lè jẹ lọ. kò ṣe é lé ẹ má lè kò ṣe é lé kò ṣe wá ẹ má wà kò ṣe wá ẹ má lè mi wà láyé ò lè jẹ lọ. Mirinda kàlámù làmájò kàlámù Mirinda.